Olúwa Bùkọ́lá àmì Sàràkí. Èyí tí Ọlọ́run pa láṣẹ fún ọ pé kó o ṣe ọ̀kan bẹ̀ ló ṣe yìí, kì í ṣe ẹ̀yìn, kì í ṣe ẹ̀pọ́n, kì í ṣe àbùkù. Mẹ́tẹ̀ẹ̀ta ayé a sì máa wúlò láàrin wa bẹ́ẹ̀ bá lè ṣe é, àmọ́ kì í ṣọ̀kan nínú mẹ́tẹ̀ẹ̀ta. Gbogbo tó ń ṣàròyé ohun kó lè máa ń tí à ń sọ yìí, ọ̀dà púpọ̀ kan fàròyé rẹ̀ pamọ́ fún àǹfààní ààrẹ. Àṣẹ Ọlọ́run tó lọ ń pa fún òun ní ẹ̀rọ Ọlọ́run yóò dá fún un tó wá múṣẹ lójútáyé yìí níbi tèmi rẹ tọ́lọ̀ nìkan lọ́ máa yí ohun kàtà jẹ́ bá a ti wà yìí. Níbi àpọ̀dé tá a sì jẹ́ pípò tó wúlò tí èsè pípò tí kò wúlò. Ó ṣe torí pé o ṣe ń tọ́lọ̀ ní o ṣe ọtọ́ sí ká sọ fún ọ pé o ṣe kódà Ọlọ́run gan yóò sọ pé o ṣe. Ẹni tí Ọlọ́run rẹ kó yí fún wa aṣáájú gbogbo àwọn ará ayé àtàwọn èrò ọ̀run ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. Tírà rẹ̀ ńláńlá lọ̀gá àgbà nínú gbogbo àwọn tírà Al-Qur'anul Karim náà ló fi rán Ànábì Muhammad sí wa. sallallahu alayhi wa sallam. Iná lọ́wọ́ amúṣẹ yìí Ọlọ́run kọ́ wọlé amúṣẹ tó múṣẹ. Ọlọ́run bá gba gbogbo tọrọ wa fún ọ. Àmín. Ọlọ́run wọlé ayé tó múṣẹ. Ọlọ́run bá gba gbogbo ìtọrọ wa fáwọn òbí ẹ. Àmín. Ọlọ́run sọ fún Ànábì kó sọ fún wa. sallallahu alayhi wa sallam. Pé A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa bihi nasta'inu. Anishkuri li wa li walidayka ilayya al-masir. Sadaqallahul azim. Allahu akbar. Oui. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نعم. وبه نستعين. نعم. أن أشكر لي. أن اشكر لي. أن اشكر لي. أن اشكر لي. أن اشكر لي. ولوالديك. ولوالديك. إلي المصير. إلي المصير. صدق الله العظيم. صدق الله العظيم. الله أكبر. Ọlọ́run dojú ẹ̀kọ́ Ànábì ni. Àwọn ní kó bá mi fi jíṣẹ́ fún gbogbo wa. Pé mi Ọlọ́run ọba, Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ẹni tán láti gbọ́dọ̀ máa dúpẹ́ fún ni mí. Kì í ṣe tẹ́tẹ́ bá wù ọ́. Láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ọba bùṣe gàdà jí lóru ọgbọ́dọ̀ sọ fọ́dọ̀ pé alhamdulillah lillahi rabbil alamin. Ẹni oníbẹ̀ ni mo tún pa wọ́n láṣẹ o. Bàbá rẹ̀ ìyá rẹ̀ bàbá rẹ̀ tó bí ọ gbọ́dọ̀ dúpẹ́ fún wa wípé bàbá màmá bàbá màmá dúpẹ́ fún yín o. Gbólóhùn tí mo fi dúpẹ́ fọ́lọ́run ni mo fi dúpẹ́ fún yín. Mo kí fọ́lọ́run kọ́ lọ́wọ́ bá mú ọrẹ ọpẹ́ ọ̀hún báyìí pé alhamdulillahi rabbil alamin. rabbil alamin. Àṣẹ Ọlọ́run tọ́pẹ́ nìkọ̀ọ̀kan ìmí yín ni. Tí ẹ lọ wá mọ́sẹ̀ sojú wa yìí, òrìpọ́lọ́run ní orí ṣe.
ọlọ́run tó fi ọ́ sínú àti ń rí ṣe àìní rí ṣe mọ́ ọlọ́run mẹ́rin ṣàdánwò fún ọ. Àmín. ìní ẹlẹ́kejì gbogbo àwọn tí máa ń rí ṣe lọ́dọ̀ ọlọ́run wọ́n máa rí ṣe lọ gbére kárin kése ni lọ́lọ́mùbá ni kọ́lọ́mùbá ṣe tiẹ̀ náà fún ọ. Àmín. nítorí pé o dúpẹ́ fún ọlọ́run nítorí pé o sọ fọ́lọ́run kó dúpẹ́ fún àwọn tí wọ́n bí ọ.